TV, Awikoko, Boutou à l'or. Eh, yon wa, et tu capo, souri et tout. Et mi moi, yon chien, j'ai pas bon du corps, pas bon l'an, ni chaman, et yon corps. Et mi an, vous avez pas la souri et tout, wa, fumini, a tout ton lori, abajade et tout. Ni pa protest to waye ni igba na ti o si yori si pe awon omo ogun awon ologun le yi won lo si agbegbe Lekki to gate ti gege bi a se gbo ta se ri video e bi pe won yinbon soke sugbon ta gbo pe bon yen pa opolopo odo ti awon kan si farapa koda awon kan won di alai lapamo alai lese mo nitori pe won amputate won won ge won lapa ge won lese ti nipa ifarapa ti won ni igbimo na jade esi abajade wa bi awon igbimo na o lu sita lose to koja leyin gba to si lu sita oro na ti nfa awuyewuye lori sirisi kini awon awuyewuye ti oro na nfa o ti bi opolopo nkan o ti bi opolopo orisirisi lo ti bi ni nigbati oro yi ti jade kini awon nkan to si bi ni wipe awon omo gbimo na so wipe eyan mokanla odo mokanla ni won pa nigbati opolopo fi ara pa yanayana onde won se awon akosile yi olusita awon eyan si bere lati ma so bipe koda ijobo lede America United Kingdom awon ajo United Kingdom won so bipe ki ijoba Nigeria face si oro aije be won foju ina abi won ton foju ina ijiya to to ti won ba ri oro so lori oro eti won pe joba apapo tin so lati gba na pe on pa awon soju opo ni kankan ko se ni kankan to ku ko se ni kankan to se kini kan orisirisi lo ti jade igba de sisi jade sa awon yen tin so pe ehn o to oro ti de igba yin ati gba isi ni ijoba ipinle Eko ati ijoba apapo gan won so sugbon loni baba minister fun eto iroyin lorilede yi iyen Minister of Information Lai Mohammed baba yi ti jade lati so wipe iro patapata o ni abajade esi igbimo awon omo igbimo oluwadi wipe iro patapata lo ba jade wipe ko si nkan kan nbe awon eyan ti ta ko awon oloselu won ni pe ro ni pe ro na pa sibe kawon obi omo tan pa kan jade pe kini kan kan jade ṣugbọn ibeere ni wipe ṣe wọn le jade ṣe ti wọn ba jade ṣe ẹmi awọn wọnyi ṣe ko ni wa lewu ẹ wo foto kan loju aworan yin ara awọn ọmọ igbimọ ara awọn ti ẹlẹri ti wọn sọ pe o wa siwaju awọn ọmọ igbimọ wa jẹri wipe oun mo lagbaja wipe lagbaja ba awọn ijọlọbẹ ni o ku o ṣe kini kan ẹwo àwọn tọ́ọ̀gì ìjọba o ni wọ́n sọ wípé wọ́n sá ẹni ńláda yànnàyànnà nítorí wọ́n lọ́wọ́jọ́ ọmọ ìgbìmọ̀ ìgbìmọ̀ olùwádìí ìṣẹ̀lẹ̀ ensas láti lọ jẹ́rìí ẹwo ènìyàn o ni wọ́n sọ pé wọ́n sá yànnàyànnà wọ́n sá ni ọlọ́run sọ pé kò ní kú tí ìrẹ̀lẹ̀ alága ìgbìmọ̀ ìjókòó náà amòfin ẹ̀bùn adegboruwa òun ló kéde o òun ló fi fọ́tò ẹni síta òun ló sọ ìṣẹ̀lẹ̀ yìí ní tí mo ń sọ ní pé pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí ǹjẹ́ a lè rí òbí tí yóò tún lórí láyà tàbí ẹnìkan tí yóò lórí láyà tí yóò sọ wípé òun fẹ́ jáde láti jẹ́rìí wípé lóòótọ́ làwọn sọ ọmọ ogun pààyàn ní Lekki ṣáà lè rí ẹni tí yóò jáde àti pé ká gbé yẹn tì
ejona eyan kuni leki eyan kuni leki to gate nibi iwode ensas to waye lodun 2020 ki lo de to je kon la ngba bi eni gbagba oti latodun to koja ti ba se wi pe oro yi ni o lowo kan bo si ninu ti ba ipe ijoba lu awon soja lati pa awon odo ki lo de tan gba oro yi bi eni gbagba oti se igbese ti ijoba ti eko gbogbo sowo so tona awon odo kura awon jo ko won ka pledge Nigeria won mu asia Nigeria flag won bere si ni mi e ka awon ogun lobe e lo be ti eyin bon soke be eyin si sale o akoko ni wi pe so tona fun yin lati ko soja lobe lo yin bon loju temi bi igba ti eyin o la ni emi omo eniyan ohun lo ri loju temi ailanu omo eniyan ailemi omo eniyan loju ailanu omo eniyan ohun lo fi fa to ye pa ngba bi agbaye won payan won payan gboran ba ti e bawon sojo o ba payan awon to se lese nko se bi photo won ari arigba ti gomina Sanwo-Olu to lo sabe o sosutu to ki won ara won tan gbe lese tan gbe lowo samun yi se won yi se omo eyan kan ni eyin ijoba apapo are Muhammadu Buhari ojogbon yemi Osinbajo baba layi chama tori mama ni Yoruba so pe baba pe akoni apida lale garaga oleye ki pe yin gba ti mo pe yin tan ti mo poruko yin tan mi so pe chama eyin so nsi pe fake ni won payan fine emi ti gbo o won payan Mr. Layi Muhammad bela ka de lo alaji fun yin bele ti lo meka amòfin náà lẹ́yìn náà gbà kan ẹ̀ẹ̀kan ṣiṣẹ́ ẹ̀ẹ̀kan bí ẹ̀ẹ̀fi ṣiṣẹ́ ṣe ni ẹ̀tì wà ní ẹgbẹ́ ẹ̀ẹ̀tì wà ní òṣèlú tipẹ́ tí ń dowó òṣèlú tipẹ́ hàn pààyàn èmi gbọ́ wọn pààyàn àwọn tí wọ́n gbé lẹ́sẹ̀ nǹkan tí wọ́n amputéètì ọwọ́ wọn amputéètì ẹsẹ̀ wọn wọ́n ń ṣọmọ èèyàn ẹni wọ́n ń ṣọmọ èèyàn àbí àbí wọ́n ń ṣèèyàn wọ́n ń ṣọmọ ẹnìkan tẹ́ẹ̀wà jáde lónìí ọ̀rọ̀ ọdẹ yìí kí lè ṣe ń sọ látọ̀ ní tó kọjá ẹ̀yìn ọ́ ni wọ́n àpààyàn kankan wọ́n ṣe eré kan ṣé tó bá jẹ́ pọ́ mọ inú yín ló ń lọ ibi tí wọ́n ń lọ yẹn tí wọ́n gbé lọ́wọ́ tàbí kápàrà gbé lẹ́sẹ̀ ipò wo lẹ fẹ́ wà we need to be human at times ká máa ní human feelings ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ń jà ìlẹ́nu ọ̀pọ̀lọpọ̀ láwọn tó sọ pé kò sẹ́ni kàkàtà pa ń lẹ́kí à ń sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ wípé àti ẹ̀ní ẹ̀jẹ̀ àti omi ẹran àti omi èèyàn lára àní wípé àní bí ìgbà tó jẹ́ pé àwùwà bí èèyàn bí ìgbà tó jẹ́ pé kò sí èèyàn lára wa mọ́ à ń sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ wípé èṣù ló ń gbénu yín bẹ́ẹ̀ lè ṣe ń sọ̀rọ̀ no human feelings kí ni ẹ kọ́kọ́ kó àwọn sójà lọ síbi ibi táwọn ọ̀dọ́ ti ń ṣe ìfẹ̀hónú hàn alálàáfíà tí flag wà lọ́wọ́ wọn kò sórílẹ̀-èdè torí ibi tó ti na flaagi ẹ̀ sókè kò sí bí sójà ń ṣe lè máa fi ń tó agbébọn ẹ̀ wálẹ̀ àwọn ọmọ tó ń kọrin national anthem wọ́n tún ka pledge wọ́n tún ń mi flaagi báyìí síbẹ̀ ẹ̀dà gbọ̀ngbọ̀n wọn ẹ̀ wá ń wá wá wí wípé ẹ túmọ̀ iye ìgbà tẹ́wọ́ kọ́ ṣàwáwí náà kò sí ẹni tó sọ pé káwọn sójà lọbẹ̀ ṣáwọn sí sójà èdè kóra wọn lọbẹ̀ ni imagine that
oro wa sele tan e wa nbi nine awon yo de ti ni de bi pe awon CNN gan tun be picture gbogbo bo se sele bi a bi ti sele won tun be picture e won tun display en gba yen eh ijoba apapo latenu lai mame tun akisi CNN kini gan won le si so lu seyin o lo mo ni into ye ke dowo boju pe ti eran won mo ogun lo be oju ti yin ke dowo boju pe bebe ke ni o ke yan mo Nigeria ma binu asise ni iwe o ni o waye mo ke ti san owo fa won obi ta padanu omo won e won sa wa ni ni bo la n lo lori ile ide yi se iwe yan saju wa se wa te nwu se wa ti se wa yi se en ko awon to wa leyin pe bo se ye kan ma wu wa ni abi kini sa mo to wa leyin se le ma gbadura wi pe kan jogun ru wa lowo ni nigba te ba na ni omo na keji bawo la won olori orile ide o se mo wuwa tawon eyan si ni mo pe wi pe ki opin de ba orile ide na kan pin yele yele oni ka luku lo lototo au on earth ni wele fi ma sebe se to ye ka ma gba bi eni gbagba oti ni wi pe won pa yan eni oropo to ye ka ma gbagbe eni gbagba oti I don't think so this is not the right time for doing that you've been denying last year 2020 o to ro de gba nle pe e pa ni why can't you accept and move forward why can't you accept Pokuse do femu yin ijoba mu ni mogun ni why can't you accept and move forward e te siwaju kido de e te siwaju why kido sele kido de e wa n paro oni e se kini kan oni e se ton ola e se is that what you supposed to be doing cover up of your wrongdoing, your wrong deed in that is shit you da is it get cover up so no one no walking ah olorun ma shanu eyin te pira yin lori lori lede imo de mi ba gba yin ki to fopin si eto oni wi pe e ma gbagbe en t'olorun en teni o ba le mu olorun lo ma mu eyan be o eyin na si lo mo e gba eyan ku oda e ma binu e je seto to ye ke se fawon obi elo le be bi seto igbo ti wa e fawon bi to ye ke nawo si e ni nawo si bi pelopelo ke fe lo ma ya 200 billion ke le fi ra neti e fon nitori yin mo ro ni yen te mo fe lati se You don't think of doing the right things. Accept. E se nkan to ye ke se ba wo bi omo to ku. Awon to padanu ese won e se ke le je ko ro iku re we ko ku re bo. O ni yen sin e fe gbo toro e fe gba o toro. Pastor Eno Mokri. Petition to se bi pe kan le di jail are Muhammadu Buhari. E ra won eyan ni an lo delete e. Ame delete e. O ti wa record pe over 100,000 of people ti sign petition yen. Which means pe o se se ki international court kan je Buhari after 2023. Ki le lo delete e fun. Eyin yan wa titi di igba mi ta tun mo pade se je ko ko lu ko loruko temi ba po Olorun ni somo eyan ko. O tun di igba mi o dabo. We go to a lot of... So?
Madame Patience, assurez-vous.